بين تبذيري بين تبذيري بين تبذيري وبخلي رتبة فكلا بيني دام قتال فكلا بيني دام قتال أفاوليتيا بين تبذيري وبخلي رتبة بين تبذيري وبخلي رتبة نبيكا يا أبيكا ما نانا ahun ti fasa babi to lowo mi ti ku ko kora ogun ti won ko fun ledo to owo si nbe lowo e oba ahun be oku ko wa ra ara iyawo iya ledo to oni owo to ambi owo si ma ni ko gboro lo gbo bukata wo sa makila be ni nda ma kota ko mu o re lo kora ogun iyawo pada nda ma kota elomi lowo lo ti won so pe ara omo ni oya won ko iwe ye bayi fun ah owo to ambi mo ti so fara ji kikin wa gba la sha lola owo awon taya kan ni ti kankan o gboro se ko mu nbe o gbo bukata omo pada ku ba mo ba ku ohun na lo ku saye fakila hadai fakila hadai fakila hadai ni nda ma kotal fakila hadai ni nda ma kotal awon ti wan na owo sojo ona olohun ta ti pe lekan ta so bi pe awon ti na owo won pin si meta awon ti omo na ti won sojo ona olohun awon ti omo na ti won lati fi dasa olohun duro awon ti omo na ti won ni ina apa se wa ri awon ti na ti won sojo ona olohun yi merin ni won tun pin si merin awon ti na owo sojo ona olohun pin si merin awon kan omo na owo sojo ona olohun pelu korira ba ma fa oba poruko e ki won ohun lara alaji eyin la ba ba fe gba dimi lowo yi fun se olohun ta ji ba ma fa oba ti ba nibe ko ni yo ya irú àwọn ilé òní kí ọlọ́run bá sọ nípa wọn. irú àwọn ilé òní bí ẹ bá fẹ́ wọ́n mọ́ṣáláṣí àsìkò tí wọ́n bá ti gbẹ̀rù ń tán tó bá ti wọ́n wà ń ta òun lè mọ́mọ́ kíra ká àkọ́kọ́ yóò kíra ká àkejì tó bá jẹ́ ìyá yóò kíra ká àkẹta ráká àkẹrin tí ìmọ̀ọ́mù bá ń rokùn ni wọ́n dùn wọlé láyà tún náà sájà ìyá òun náà kí n tètè máa lọ fún gbọdọ dá owó lè láyé ilẹ̀ kí n túkùn mọ́ṣáláṣí. wọ́n lẹ́yìn òfin kún ilẹ̀ wa ń kárí hó wọ́n máa ná owó lẹ́ni tí ń kórira fọ̀ọ́sẹ̀ ní òfin máa yọ owó náà táwọn afá bá wa dóde wọ́n máa wípé àwọn alájì tí wọ́n dé pẹ́ngìrì ni wọ́n wọ́n yọ nǹkan jáde nínú àpò anídi àwọn ẹni tẹ́nu wọ́n tún dùn dáadáa ẹni tí ń ṣètò lọ́yẹn tó bá ṣètò alájì yìí náà ò ní mú owó jáde wọ́n wà tún pààrọ̀ afá torí pé àwọn afá náà tún gbóra lé wọn tún gbóná jura wọn lọ láàrin ta wíyìn ẹgbẹ tí èèyàn ọba fẹ yọ tábàbàdé bí sábàdé yọ yọ ṣe wá nínú àwọn afẹ́ ìlú ọwọ́ ara sí. omi kò rẹ̀ ìlà wọ̀n. kárí hóhóhó wọn máa yọwọ́ ní yíyọ bíbá ẹ ti gborúkọ ẹ gborúkọ ẹ alájẹ yẹn yín ni wọn gbé láti gbẹ ẹ mọ jẹ kí wọn tún darúkọ yín jù báyìí lọ fáwọn afẹ́ yẹn lẹ jáde àwọn fáwọn petí yẹn lẹ yá mọ ṣe fàájì lọ́wọ́ báyìí jáde yóò tún mọ gbégo lọ yóò mọ gbébọ tó bá rí gbójú àwọn afá òkú mẹ dàkọ kò sí jàmbẹ yóò wá kó owó jáde ẹ lè rí bóyá bíi dímì mẹwàá lápò ẹ ẹgbẹrẹ fún ẹ sọ fún àwọn afá kí wọn pààrọ dímì kí wọn mú domi lẹ kẹ tó gba wímí tó wà. títí ṣe bá padà mú jáde àwọn tí ń ná owó sójú ọ̀nà ọlọ́run àwọn kan máa ń ná sójú ọ̀nà ọlọ́run tó yẹ sí pé tipátipá lẹ́ẹ̀fìrówó àdín nígbà lọ́wọ́ àfikẹ́ ẹ̀yẹ lálága mọ́ṣáláṣí tó lè mọ̀ mọ́ wa àfikọ́jọ yẹn nu mọ́ṣáláṣí kó tó lè di pé yóò fowó ẹ̀dá sísìn nítorí kí ni jama iṣẹ́ tá a sì fẹ́ nìkan tá a lọ́lọ́run là ń se fún. ìhùwà lẹ́bí ní ìhùmí kúrò bí sẹ́bí nílẹ̀ èrè á. àwọn ẹlẹ́kẹ̀jì nínú àwọn ẹni tọ́já sí pé náwó làwọn náà nínú ẹ̀sìn ṣùgbọ́n mọ́ ó mọ̀ ná owó wọn rí á lẹ́ni tí ọmọ fi ṣe fáàrì kí lọ́lọ́ wọn bẹ́ sọ nípa gbogbo ẹni tí bá náwó fi ṣe fáàrì. wọ́n lẹ́bí ní ìhùmí kúrò ní ìhùmí kúrò ní ìhùmí
wipe gbogbo awon eni tin nawo won ninna kari mi oun na lo lowo ama to ba fe na yo ma ba wa fa o ba ti kini bi wa se ke oun lo fa police ni gbo ma yo le yi ti mo se kun je na se kimi ni e kimi ku nawo abi gba to ba ri pe awon se nfi ipo ladugo ta de yi ah mashallah ibe ni won ti nawo ti won awon se nfi to o fe lo vibration la ri meji yen o fe ko we ko di e mo ti o mo ni awon efe kan ti o mo pe gbogbo bi ti o ba de ti o ba ri pe mo ni ya won gbogbo bi ti o ba ri pe mo ni se anka de fa won ko ni na won be ri a alin nasi won mo na owo won nitori pe ka won yo le ri wa emi la laji olowo emi ni mo to ko wa si laarin awon olowo nikan awon afa na ati ya nbe emi la fa gba emi le ni olo emi ni mo daaju ri a to ba si ti wonu keke no ba gbogbo kan je njema ija gbe ju ka sa olohun so wa nbe olohun so wa gbo awon olowo wa won ko loni be ma mo se so fun o kan ko se release awon list de presence mo fun awon afa ni 5 million yo ko ta bien kan si pe tout a l'heure nitori kini ako marun ordinary ako marun akokan marun ni bi won ba won fa o ba ki ku na oko ni gbajo ko na mo njo mi ko buru a ma ki eyin olowo wa pe ese ku na o ta fi ni gbogbo ba se se ise o tolo nje ko won tun le ma wa ama won olowo ti wa won leyin lo ẹni tó bá wà ní lówó ní ẹni tó bá ní irú nǹkan báyìí lára nínú olówó kó tètè gbìyànjú kó tètè wádìí kan kókó sí ọ̀rọ̀ tá a wá ń sọ ẹlòmíín yóò ròyìn pé àbólówó nìkan ni wá sínú dádúró lérí rárá bọ̀ dádúró lérí olówó nìkan àwa náà tá a lo tá a lówó tá a lẹ́sẹ̀ tá a sì ní làákàyè tá a lọ́pọlọ dáadáa tọ́pọlọwọ́ yìí ṣe ti kíní tó kéré jù ó ti yé fáfíṣẹ̀ àwọn kan ni wọn gun kẹkẹ lọ bí ìjọ wọn ṣe pọ sí àwọn kan ni wọn gun kẹkẹ lọ ni wọn gbé mọtò lọ bá ṣe tún ríran lọwọ kan fi kan lẹyọkọ kan sí lẹyọkọ kan sí gbogbo eléyìí náà láì níbi islam àti sọsájú fẹẹ níbẹ ni wà sí pẹlú tí ọba ní owó láti na kóun náà kọmọ náà àlàáfíà àtọwọ àti àlàáfíà ọlọrun ọdọ fún gbogbo wa tàbá wá sàmì ká máa rántí àwọn wà sí tá à ń ṣe kalẹ yìí nítorí pé gbogbo àwọn tí wọn ń lo owó lónìí ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn àfáà ti fan yá ti àrísìkò àárọ̀ gàdá mi kúlì mẹkánì wípé yọ ọmọ ṣeéṣe tẹ bá ti débi ṣe ó ṣeéṣe wọn ọ̀rántí àwọn àfáà yìí wọn balẹ̀ wọn ò dúró kí wọn. àdẹ́bíkúrú mẹjọ lọ bẹ. àdẹ́bíkúrú wọn nílẹ̀ mi náà ń rí kúrò ní ọmọ ẹlẹ́ ṣetánù lọrẹ èyí yóò wù kí wọn mú lọrẹ mbẹ ẹ bá lọ fi yé wọn wípé òsì ọrẹ lèyí tí wọn yẹ yìí ẹni tó lówó lọwọ tí wọn ná pẹlú fáàrí fáàrí ní fi ń kún owó ẹ ti ń ná ẹ bá wa sọ fún wípé irú owó ti ń ná yìí iná àpàní òun náà sì ti dọmọ lẹyìn èṣù fọlọ sọ gbogbo wa mẹjà máa. wọn lẹbi ilẹ yóò fi kú nàbí lárẹ áá. nínú àwọn ẹni tí ń náwó ẹ máa rí àwọn kan wọn mọ náwó kò ní sí fáàrí nínú náwó àwọn tí ì náwó pẹ̀lú fáàrí kí lọ́lọ́wọ́ bá sọ nínú ipa wọn. wọn bá pẹ̀lú lẹ́bí ilẹ̀ yóò fi kú ọ̀rẹ́ ọmọ wa lẹ́wọ̀ ní bìtì ká àmàlẹ́ dọ́tí ńlá. wọ́n ti fi bí tàbí ní àbúṣe ìrìnkà mọ́tàlì jẹ́ ńlẹ́ ti ń bìrẹ̀ bọ́wá ti ń àṣọ́bà wá bì. àṣọ́bà wá bì ló ń fa tẹ̀tẹ̀ òkú láti fẹ́. nítorí àsìkò àti ọjọ́ gbogbo àwọn tí wọ́n lówó tí wọ́n ọmọ náà náà pa wọ́n na ibi tí ga mẹ́rìndínláà lẹ́yìn tí fi ń wá ojú rẹ̀ ọlọ́run gbogbo owó tá a bá fẹ́ ná kájọ́ wà lẹ́mi ìwà wípé owó tí mò ń ná yìí mò ń ná láti fi wájú rẹ̀ ọlọ́run káwọn ní na pé bí wọn ò bá ti kí mi kú náwó òun ló gba ọ̀dọ́ wájú lónìí wọ́n sì òkú kan tí wọ́n pa mọ̀lú bíi mẹ́wàá ní sàkété mọ̀lú bíi mẹ́wàá níbi òkú ẹ̀yọ̀kan tí a bá béèrè mọ̀lú ẹ̀yọ̀kan wọ́n lọ́nà tó sánsẹ̀ kántì mi èyí tó kéré jù nù ẹ̀ nìyí èyí tó wá ga jù ẹ̀ lè gbọ́ 200 mi àbí 200 kántì mi ẹjẹ́ àlọ́ wọ́rú gbogbo àwọn ẹlẹ́wọ̀n nù ṣé kò sẹ́ni tí yàn jẹ́ ń lé wọn akọ́kọ́ fi tàdí ní ńlẹ̀ a fi tẹ̀sí ńlẹ̀ ẹ